Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ayérayé nínú àwọn ọ̀run, a ṣe yín lọ́ba o fún oore ńlá ńlá tí ẹ ṣe nínú ayé wa. Ẹ jẹ́ ká tún rí ọjọ́ ẹtì tí ó gbẹ̀yìn ọdún 2023. Gbogbo èèyàn àti ọlá ni forúkọ yín, a ṣe yín lọ́ba nítorí pé ẹ̀yin ni olùfẹ́ ọkàn wa. Ẹ̀yin ni òpó tó di ayé wa mú o. Ẹ̀yin ni ẹ jẹ́ kí ilẹ̀ kó gbé wa mì. Ògo ni forúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lónìí kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa náà ọjọ́ ìdájọ́. Gbogbo tó jẹ́ ẹtì nínú ayé wa kẹ́yìn Olúwa kó mú kúrò nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ owó olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ èní ọjọ́ ẹtì ọjọ́ 29 oṣù kejìlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé tí a ti yanjú ṣáájú. A mú àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkarùndínláàdọ́ta ẹsẹ̀ ìkejì. Àìsáyà orí ìkarùndínláàdọ́ta ẹsẹ̀ ìkejì. Èmi ò lọ síwájú rẹ, èmi ò sì sọ ibi wíwọ́ wọn nì di títọ́, èmi ò sì fọ́ ilẹ̀kùn idẹ wọn nì túútúú, èmi ò sì ké ọ̀já irin sí méjì. A mú bíbélì kíkà wá nínú ìwé Ẹ́kísódù orí ìkàndógún ẹsẹ̀ ìkejìléníogún títí dé ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Ìwé Ẹ́kísódù orí ìkàndógún ẹsẹ̀ ìkejìlélógún títí dé ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Tí ó kà báyìí: bẹ́ẹ̀ ni Mósè mú Ísírẹ́lì jáde láti òkun pupa wá, wọ́n sì jáde lọ sí ijù Ṣúrì. Wọ́n sì lọ ìrìn ìjọ mẹ́ta ní ijù náà, wọn kò sì rí omi. Nígbà tí wọ́n dé Márà, wọn kò lè mu nínú omi Márà nítorí ó korò. Nítorí náà ni a ṣe sọ orúkọ rẹ̀ ní Márà. Àwọn ènìyàn náà sì kùn sí Mósè wípé kí ni àwa ó mu. Ó sì ké pe Olúwa. Olúwa sì fi igi kan hàn án. Nígbà tí ó sì sọ sínú omi náà sì dùn. Níbẹ̀ ni a gbé ṣe òfin àti ìlànà fún wọn. Níbẹ̀ ni ó sì gbé dán wọn wò. Wọ̀nyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ẹtì nínú bíbélì kíkà wa tòní. Fún ìgbà pípẹ́ ṣáájú kí àwọn ọmọ Ísírẹ́lì tó dé Márà, igi kan ti ń dàgbà létí odò. Ìtumọ̀ èyí ni pé kí ìṣòro rẹ tó bẹ̀rẹ̀, Ọlọ́run ti pèsè ọ̀nà àbáyọ. Ohunkóhun tí irúfẹ́ ìṣòro yẹn lè jẹ́, ọ̀nà àbáyọ ti dúró dè ọ́. Gbogbo ohun tí o ní láti ṣe ni kí o gba ìdarí lọ́dọ̀ Olúwa lórí ohun tí ọ̀nà àbáyọ jẹ́ àti bí wàá ṣe lò ó. Orin Dáfídì orí 90 ẹsẹ̀ ìkejì sọ pé kí o tó bí àwọn òkè ńlá àti kí ìwọ kí o tó dá ilẹ̀ ohun ayé, àní láti ayérayé ìwọ ni Ọlọ́run. Ọlọ́run ti wà ṣáájú òkè wọn ni ò tó lè fẹ́ ṣe ìdíwọ́ fún ọ. Nítorí náà ó lè fà á tu pẹ̀lú ìrọ̀rùn. Ohun tó dára ni pé Ọlọ́run kì í ṣe Alpha nìkan o, ìbẹ̀rẹ̀ nìkan. Òun náà ni Omega, òpin. Ìwé ìfihàn orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ. Torí náà ó mọ ọ̀rọ̀ iwájú àti àkọ́sọ sẹ́yìn. Ó mọ ohun tí èṣù lè máa pinnu fún ọ ní ọdún 2024. Yóò sì pèsè ohun gbogbo tí o nílò láti borí rẹ̀ nínú ọdún tuntun, kódà láti ìsinsìnyí ní orúkọ Jésù. Ó ti fi sínú rẹ ohun gbogbo tí o nílò láti borí ní 2024. Má ṣe bẹ̀rù. Ṣáájú kí Gòláyátì kó tó máa halẹ̀ mọ́ àwọn ọmọ Ísírẹ́lì, a ti ṣẹ̀dá òkúta tí yóò pa á. Ó kàn dúró de Dáfídì láti mú un, kí ó sì fi sínú kànnàkànnà rẹ̀, ó sì ta á mọ́ òmíràn náà ní orí. Ṣáájú kí àwọn Fílístínì tó wá láti mú Sámsónì, egungun ẹ̀rẹ̀kẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ ti wà níbẹ̀ o, tí ó ń dúró kí 2024 tó dé. Àwọn ohun tí wàá lò tí o nílò láti borí nínú ọdún tuntun náà ó ti wà fún ọ. Igi tí yóò sọ omi kíkorò di dídùn ó ti wà níbẹ̀ o, kí àwọn ọmọ Ísírẹ́lì tó dé Márà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nígbà tí Mósè ké pe Ọlọ́run kàn ní pé ìmọ́lẹ̀ tàn sí ara igi náà ní pàtó. Ọlọ́run sì sọ fún Mósè ohun tí yóò ṣe pẹ̀lú rẹ̀. Ìwé Àìsáyà orí 30 ẹsẹ̀ 21. Wọ́n sọ pé kí ó bá ara rẹ̀ ní ìkóríta, wàá gbọ́ ọ̀rọ̀ kan lẹ́yìn rẹ̀ tí yóò fi ọ̀nà hàn. Tí o bá ti bá ara rẹ̀ ní ìkóríta, wàá gbọ́ ọ̀rọ̀ kan lẹ́yìn rẹ̀ tí yóò fi ọ̀nà hàn. Mo gbàdúrà fún ọ pé Ọlọ́run yóò ṣe àfihàn fún ọ
ọ̀nà tí wàá gbà láti fi àṣeyọrí ní 2024 ní orúkọ Jésù. Ọlọ́run yóò fi hàn ọ́ ohun tí o ní láti ṣe àṣeyọrí nínú ọdún tuntun náà ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà. Bàbá jọ̀wọ́ jẹ́ kí n gbọ́ ìṣe ìfẹ́ rẹ ní òwúrọ̀, nítorí ìwọ ni mo gbọ́kàn mi lé. Jọ̀wọ́ Olúwa, mú mi mọ ọ̀nà tí èmi ìbá máa tọ̀, nítorí mo gbé ọkàn mi sókè sí ọ. Ìwé orin Dáfídì orí 143 ẹni tó bá mọ̀nà ni à ń tẹ̀lé o. Jésù Kristi ní ọ̀nà òtítọ́ àti ìyè. Ó ti mọ òpin ní ìbẹ̀rẹ̀, ó sì ti mọ ìbẹ̀rẹ̀ ní òpin. Kí a fi 2024, kí a fi ọdún náà lé lọ́wọ́, kí ó lè ṣáájú wa lọ. Kì í dùn púpọ̀, ṣókí lọ́bẹ̀ oge nígbà tí a máa pàdé lọ́la. Ó dàbọ̀.